Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì o. Tẹ́nígbọlá òṣèré ọmọ onílẹ̀ obì ọmọ Agúndóporo nímòye Ìjẹ̀ṣà tí mo gbọ́ tí kalẹ̀ má béèrè ọ̀wẹ̀. Ìjẹ̀ṣà ọmọ olóbì kan wọ́wọ́ tiriwọ́ o. Ìjẹ̀ṣà ọmọ olóbì kan wọ̀wọ̀ tiriwọ́. Ọmọ obì tó bá fẹ́ tẹni ayá àwọ̀ ṣẹ̀rù ẹni tí ó fẹ́ tẹni àwọ̀ sínú igbó. Ẹranko búburú aró mú jẹ. Tẹ́nígbọlá o, ọmọ olóbì ṣèje, òṣèré ọmọ olóbì ìṣẹ̀fà, ilé ló ṣeré ọmọ olóbì mẹ́rìndínlógún, ẹ̀rọ wá ọmọ lọ́wọ́ ọmọ ògùn rémìrémì Ìjẹ̀ṣà mọ́dù wápà nọ̀dà. Ihò kékèké lásọ bàbá tẹ̀yìn lóde gbàjọ ìgọ̀dọ̀gbọ̀ tiẹ̀ mi lásọ àwọn Ìjẹ̀ṣà. Eléyìí kéyìí tọ́wọ́ ọlọ́jà ni ọ̀rà fún mi wálé. Kìró mújó ṣẹ̀ṣẹ̀rẹ̀ kú dó lóye. Èèyàn níjó lóye jù wọn Ìjẹ̀ṣà. Ọmọ lọ́wọ́ o, ta ní jẹ́jọ́ lóye jù wọn bàbá tẹ̀yìn lọ. Ìjẹ̀ṣà kékèké bí ẹni fìlàlì lọ́mọ lọ́wọ́ léyìn. Mo mọ bọ́ tí ń kí Ìjẹ̀ṣà títí fúnni lóbì tó gbó. Èmi mọ bọ́ tí ń pọmọ lọ́wọ́ títí filé iṣẹ́ gbani lẹ́nu. Tẹ́nígbọlá ọmọ olóbì ìfòrùsọ, Tẹ́nígbọlá òṣèré ọmọ olóbì ìṣẹ̀fà. Ọmọ olóko àdó olódó ọdẹ, ọmọ àkàrà kọrù gùdù tí wọ́n mú sòrò níjẹ̀ṣà nílé Tẹ́nígbọlá ọmọ Tẹ́nígbọrẹ nínú ilé bàbá yín. Ẹ̀rọ wà ọmọ ògùn rémìrémì Ìjẹ̀ṣà mọ́dù wápà nọ̀dà. Ìjẹ̀ṣà Bẹ̀ní ẹni apọ̀ tí ń pọ́n ọmọ arápò kòbì sí. Kékeré ọwá wọn ní mú kan yangan, àgbàjẹ̀ṣà wọn níjọ ká bàbà. Bí ọba mọ bí ọba jù bí tí wọ́n ní ẹgbẹ́ fún Jẹ̀ṣà jẹ nílé bàbá tó gbé bí yín lọ́mọ. Ọmọ lọ́wọ́ o, mo mọ bó tí ń kí Ìjẹ̀ṣà títí ń fúnni lóbì tó gbó. Mo mọ bó tí ń kọmọ lọ́wọ́ títí ń filé iṣẹ́ gbani lẹ́nu. Tó bá sọ báyìí wípé Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì, ọmọ olóbì ṣèje, òṣèré ọmọ olóbì ìṣẹ̀fà, òṣèré ọmọ olóbì mẹ́rìndínlógún. Bàbá yẹn a máa fúnni lówó, wọn a máa fúnni láṣọ, wọn a máa fúnni lóúnjẹ. Tó tún bá sọ báyìí wípé Ìjẹ̀ṣà òṣèré ọlọ́dún burú, ọmọ olóbì mọ̀ntẹ́rẹ́ nímọ̀lẹ́ ọmọ olóbì kan àjẹ fọwọ́ra múndíá lọ́mú. Bàbá yẹn a máa fi ilé iṣẹ́ gbani lẹ́nu. Tó bá tún wá sọ báyìí wípé Tẹ́nígbọlá o, àlùmọ́ǹjẹ dàrú àlùmọ́gbó ta gẹ́gẹ́. Bàbá yẹn a máa yọ kùmọ̀, wọn a máa yọ kóńdó. Ìjẹ̀ṣà di púpọ̀ lọ́dọ̀ mi bẹ̀bẹ̀ ni wọ́n ṣe nílé Tẹ́nígbọlá. Tẹ́nígbọlá òṣèré ọmọ onílẹ̀ obì. Ẹ̀kẹ́ni ọmọ Bòkúnrémì, mo Bòkúnrémì Ìjẹ̀ṣà mo Bòkúnrémì o.